ǹjẹ́ kódékódé tewé adé mo bọ̀ ní tẹ̀bọ̀yè mo dé padà sórí ètò èmi náà ni o Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí like father like son ọmọ àtọ́ ń pè léegun létí ní ìlú ẹlẹ́rẹ́ àdùbí òòṣà ńlá ni mi ti ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ̀ tó ń ṣe lóko mo dé padà sórí ètò ó dọwọ́ yín wọ̀nyí àwòrò ṣàṣà ẹ̀fọwọ́ tì mí gbẹ́kẹ́ tí fọwọ́ ti lé o ọmọ yín mo dé sórí ètò yín ọgbọ́n àgbà àwúrẹ́ mo tún mú wálé ni ẹ wo tá a bá ti ń jà àwúrẹ́ àṣírí ó mọ̀ bo àwúrẹ́ ilé náà tó dáhùn lójú wo ẹ bá ń wá ewé ẹlẹ́fun lósùn ọ̀múnú rẹ̀ lẹ́jà o ẹ jẹ́ ọ̀múnú rẹ̀ ẹ tún bá ń já ewé bòtújẹ pupa bẹ́ẹ̀ ni tẹ bá ti bá ń jẹ́ ewé bòtújẹ pupa a wà á gún gbogbo rẹ̀ a ó gún papọ̀ a fi epo pupa a ó fi para tàbá fẹ́ lò ó ṣé tá a bá ti fi epo pupa para ká tó lò á lọ wẹ̀ lódò ni odò láti ń rọṣẹ yìí o ìgbà bá ti pa gbogbo kinní yìí pọ̀ ewé ẹlẹ́fun lósùn ẹ ti mú sẹ́gbẹ́ kan ọ̀mùnú rẹ̀ ní o a tún já ewé bòtújẹ pupa a wà gún gbogbo rẹ̀ a gún papọ̀ a wà fọṣẹ kó ó dòdò tẹ́ ẹ bá ti lo odò ẹ lọ wẹ̀ sódò bó ti jẹ́nu kò jù bẹ́ẹ̀ lọ ọ̀nà òṣì ọ̀nà ọ̀la gbogbo ogun òdìwọ́ ọ̀dẹ̀nà yóò bá kú lára ẹ là tún lówó èmi ni o Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí like father like son ọmọ bàbá tó ń pè léegun létí lọ ẹlẹ́rẹ́ àdùbí òòṣà ńlá ni mi ti ń gbé létí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ̀ tó ń ṣe lóko bẹ́ẹ̀ ni o àgbà kí wọ́n fẹ́ ẹlẹ́rẹ́ àdùbí láǹdì ẹ ṣe bẹ́ẹ̀ tí ń bẹ́ tòmí lọ iná ò ní tán wò yín.